Welcome to Leka Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to subscribe. Lovers all over the world, I really appreciate the support you so far. Bẹ́ẹ̀ ṣe ń bá wa wá àwọn fídíòs wa, tẹ́ ń bá wa likes, tẹ́ ń bá wa comment. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí lẹ́nìí nípa ìwà ìjẹ́ ọmọlúàbí. Jẹ́ kí a kọ́kọ́ rò kí wọ́n náà rò lọ́kàn ara ẹ̀. Báwo ni ìwà ẹ ṣe rí láwùjọ? Báwo ni ìwà tèmi náà ṣe rí láwùjọ? Ìwà ni ọba àwúre. Yes, ìwà ló lórí ẹ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni ìwà ló máa ń gbéni débùté ògo. Wọ́n ní wípé ẹni téèyàn bá ti tú lẹ́rù, téèyàn bá ti kàn wà nínú ẹrù ẹ̀, wọ́n ní ẹni yẹn kò yẹ lénìyàn láwùjọ, kò yẹ ní ènìyàn tí èèyàn lè sinmi lé, kò yẹ nípò láwùjọ. Ìwà ó ṣe pàtàkì láàrin bàbá sí ọmọ. Ìwà ṣe pàtàkì láàrin ọmọ sí bàbá. Ìwà ṣe pàtàkì láàrin ọkọ sí ìyàwó. Ìwà ṣe pàtàkì láàrin ìyàwó sí ọkọ. Wọ́n ní ẹni tí èèyàn bá ṣe lóore tí ò bá dúpẹ́, ẹni yẹn kò ní wà ní. Because téèyàn bá ṣe ni lóore, téèyàn bá dúpẹ́, ìwà náà lẹ́ni yẹn ní débẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní àgbẹ̀dẹ ń rọkọ́, bẹ́ẹ̀ ni àgbẹ̀dẹ ń ràdá. Ǹjẹ́ ta ni ó wá rọ̀ wá sẹ́ni tí ò ní wà nínú? Ìwà ò ṣe é rọ sẹ́ni tí ò ní wà nínú. Ìwà rere ilẹ̀ṣọ́ ènìyàn. Bẹ́ẹ̀ ni nínú ọ̀rọ̀ àgbà, wọ́n ní ẹni tí ò ní wà ń kò ráyé wá. Bẹ́ẹ̀ ni nínú ọ̀rọ̀ àgbà, kò kí ń ṣe ẹni tí ò lówó nìkan ni ò ráyé wá. Ẹni tí ò ní wà náà, ẹni yẹn kò ráyé wá. Bẹ́ẹ̀ ni nínú ọ̀rọ̀ àgbà, wọ́n tún wá ní bó bá ń hùwà tó dàbí èéfín, bó pẹ́ títí aráyé máa rí. Kò sí, wọ́n ní èéfín níwà. Kò sí béèyàn ṣe lè fi pamọ́ tó, á sì rú síta náà ni. Ẹ mọ̀ wípé téèyàn bá ń dáná igi, kò sí béèyàn ṣe bí náà igi yẹn ṣe lè jò tó, á sì lé èéfín, á sì rú jáde. Ìwà ò ṣe é fi pamọ́. Wọ́n sì ní ìwà kò fi ń foníwà sílẹ̀. Fún ìdí èyí, ẹ jẹ́ kémi àtẹ̀yin ká tọ́jú ìwà wa. Because ìwà ni ó ń sọ ní dológo. Béèyàn bá kú náà, ìwà náà ni wọ́n fi ròyìn èèyàn. Ìwà téèyàn bá sì wù sílẹ̀, ńlọmọ ó dé bá. Kò sí bá a ṣe lè máa ṣe tó. Ìwà wa, ọmọ wa ó jẹ́ ń bẹ̀ lójú ayé wa, lẹ́yìn ayé wa. Fún ìdí èyí, ẹ jẹ́ ká hùwà rere. Ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ channel wa yìí, ẹ bá wa like àwọn fídíòs wa, ẹ bá wa comment, ẹ dẹ̀ bá wa share àwọn fídíòs wa. I appreciate yín gan. Thanks for watching. We love you all.